mo fojú ara mi méjèèjì rí ìgbà. sáàkì o. báńkì bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jánu lára. ìbẹ̀rọ̀. àwọn ará ìlú ajérọ̀mí tí wọ́n fi ṣe ọwọ́ sí mi tó ṣojú yín tí ò ní sẹ̀yìn yín. iná bí iná ní ìṣẹ́rin méjì. ayé àti bí àtúndì ní ṣẹ̀bọ. ìlú àkèrèjì kan bá tàgò. ọlọ́run ní ilẹ̀ rà. ẹ̀ka ló ń gbé èsù lọ́wọ́. bàbá tí ń dijú kọ́ báyìí já mọ̀ ìyà kan lẹ̀ ni. kápọ́ bá jọ̀gùn náà fẹ́ kó wa káà náà bá wọn jà. torí irú ìjọ ogun báyìí náà la ṣe lóògùn. nítorí àtògùn nílá ní láàgùn lójú ogun. gbogbo tó bá gbà ní ẹja fún. ẹ dákun ká ló ṣe yín lóore nínú òbí tẹ̀sí sùn lóore. èmi ò fi iṣẹ́ nìkan kan mọ̀. bọ́ọ̀ ló ṣe mọ̀ wọ́n sí àwọn olóyè lọ́dọ̀ wa rí. ìṣẹ̀lẹ̀ mi sábì tó mọ fádà ìjà mo jẹ́ kí tó mọ̀ wọ̀ nígbà mo ṣiṣẹ́ mojú mo fi tó lẹ́nu. bí ọ̀rọ̀ sí lọ́dún sọ fún wọn nílẹ̀ fún mi kẹ́lẹ́ mi kẹ́lẹ́ ọ̀yà bá wọ̀. oúnjẹ ẹ̀dá ní ìbẹ̀rù wọn lẹ́wọ̀n atẹ́gùdẹ́gì kí a fọ́nà ó bá ṣe é ní ṣètò ìlú ní ẹbí tí. ìdá rẹ̀ yẹ.